mẹ́sà lọ́lọ́gbìn mọ́rí wà fọlọ́hún bàbá jẹ́ òkúlé ọmọ ìyá Ìbàdàn. Ìbàrí ọ̀sẹ̀. Mo kọ́mọdé mọ́ kágbàlagbà. We are greeting you. Kábíyèsí mo rí ọba wa, mo súnmọ́ balẹ̀ méje, mo jìnnà sọ́ba lébè mẹ́fà. Ọba ń kí ọ. Kàkà kí n rọ́bà fi máa di mọ́kún ẹ̀sìn ọba ni. Ẹ̀yin ọmọdé ṣe máa wí. Máa wí. Àgbàlagbà ṣé kí n máa wí sẹ́nu ọ̀nẹ́fà ìyá. Ọlọ́gbìn mo rí bàbá mẹ́sà lógbìn ara ògbójò. Àdìbàrí ọ̀sẹ̀. Àkànkẹ́ ló gbé mi wálẹ̀ yìí wá kọrin. Ìyá dáadáa. Ọmọ Yẹmí ló gbé mi wálẹ̀ yìí wá kọrin. Aya láwọ̀rọ̀ wọn aya ògbóyè kọ́lá. Ọlọ́run ò ní yà yín. Ayé kúrọ́ wọn ní kó lóògùn mo nírọ́ ni. Kí ni wàá lóògùn kú? Àní ayé kúrọ́ wọn ní kó lóògùn mo nírọ́ ni. Mo ní kú lóògùn ọmọ lóògùn kú. Rasamọ́ lè mí pé. Kí bàbá ó kú kí ọmọ mọ̀ bẹ̀lẹ̀ mi fi gúnlẹ̀ mi fi tọ́jọ́. Lọ́jọ́ ìyá bá kú ní ìwúrà bàjẹ́ lọ́jọ́ bàbá ọmọ bá kú ní jígí ọmọ wọ mi. Àbíkọ́ lọ́wọ́ kó wa yọ ni. Èmi ọ̀rẹ́ èèyàn Àkànkẹ́, èmi ọ̀rẹ́ èèyàn tí ó ṣe bí màmá rẹ̀ abiyamọ. Gbọ̀jà gbọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ tí ó gbélé ayé mọ́. Ọlọ́ba àbọ̀rún kẹ́. Ó sì dàbí àná tálà kẹ́wọ́ kalẹ̀ tọrọ ọ̀run. Àjànàkú kò ní mo rí nǹkan bá rẹ́rìn ká sọ pa rẹ́rìn tẹ́nigbọ́lá àjẹsábẹ́ ní òǹlẹ̀ wo bì. Ó kẹ́kẹ́kẹ́ lásán yín lóde gbàjọ́ ẹgọ́dọ̀ tiẹ̀ mí lásán òde Ìjẹ̀ṣà. Èyí ọba ìlọ́jà ni ọ̀rá wá fún mi kiri ń jólóye èyàn òjólóye kò dùnrà Ìjẹ̀ṣà ọmọ ogun ti pani ti gbàgbọ́ tiẹ̀ nẹ́nẹ́. Mọ̀mọ́ Ládìrán lọ́rùn olóore ẹ̀sìn mi ni. Ọlọ́ba àbọ̀rún kẹ́. Mọ̀mọ́ Kúdírà Àkànkẹ́ lọ sọ́run rẹ̀ dáadé owó. Olúwa fún mi láyọ̀ rẹ̀ Chẹ́ẹ̀lì Alákẹ́. Sórí bí ọmọ ṣe ń ṣe léde lẹ́yìn rẹ̀. Ẹni bímọ ọmọ ló máa sìn ọ́. Ẹni tí ọba bí kọ́. Ẹni ò bímọ ọmọ ló máa sìn ọ́. Ṣùgbọ́n òkú olówó ọdún méje. Òkú tòsí oṣù mẹ́fà. Yá yàtọ̀ síra wọn. Òkú ọlọ́mọ àṣeǹṣe túnṣe ni. Tẹ́nigbọ́lá ọ̀sẹ̀ rẹ̀ mọ̀ nílẹ̀ wo bì. Ọwọ́ àjàká ògiri gbẹ̀dú Jẹ̀ṣà lọ́wọ́ àjàká ògiri ìyálùlá. Ọwọ́ àjàká ògiri ìyálù fọmọdé lọ́wọ́. Ọbẹ̀ rẹ̀. Ọmọ olóbì kan Ìjẹ̀ṣà bẹ̀ nílò ọmọ olóbì kan wọ̀wọ̀ tí wọ̀. Ìtọ́ bá fẹ́ tẹni àwọ̀ sẹ́rù ẹni tí ó fẹ́ tẹni àwọ̀ sínú gbó. Ẹranko olúwa rí mú jẹ díẹ̀ lóbi wọ̀ nílé Ìjẹ̀ṣà. Ẹ wá pé ẹ̀yìn rẹ̀ máa dá o Àlàkẹ́, ẹ̀yìn rẹ̀ máa dá o. Ẹ̀yìn rẹ̀ máa dá o Tẹ́nigbọ́lá, ẹ̀yìn rẹ̀ máa dá o. Wá wo ohun tí ọmọ ń ṣe, ẹ̀yìn rẹ̀ máa dá o. Ẹ̀yìn rẹ̀ máa dá o. Àjànàkú o. Ẹ̀yìn rẹ̀. Tẹ́nigbọ́lá máa gbọ́dọ̀ kóró lé mọ́yé. Ẹ̀yìn rẹ̀ máa dá o. Àjànàkú ẹ̀yìn rẹ̀ dá àwọn ọmọ Màmá Ládìrán Màmá Kúdírà Àlàkẹ́ ọmọ Yẹmí Àkànkẹ́ òkú lédè màmá rẹ̀ Àkú náwó. Alákànkẹ́ òkú náwó. Bó o bá lè London kò sí mú mi dání Àkànkẹ́. Gbogbo ìgbà tí mo bá lọ London n ò ní sùn gbangba. Ọ̀dọ̀ Àkànkẹ́ ni mo sùn nígbà gbogbo. Àtẹ̀mí náà. Kúdírà tó Àkànkẹ́. Aláṣẹ àtolùdarí Genesis o. Kárí ọ̀ràn o. Kárí ọ̀ràn o. Bàbá tẹ̀sà sùúrù ká.
òṣèré ọmọ lẹ́wọ́ bí. òkè kẹ̀kẹ́ lásọ bàbá yín lóde gbàjọ. ẹ gọ̀dọ̀ tẹ̀mí lásọ òde Ìjẹ̀ṣà. èyí ọba ìlọjà ni ọ̀ra wá fún mi. kí n rí ǹdọ́ lóye. ọmọ olókun àdó ọmọ olódòdè. àkàràdúrà mùsùn lókìtì ẹ̀fọn. kékeré ọwọ́ àwọn ẹni mú kọyán gan. àgbàlagbà jẹ̀sọ̀ gbọ́dọ̀ jẹ́ ká bàbá. bíyàn bá mọ bí ojú bí ti jẹ́ ńlọrọ̀ fún Ìjẹ̀ṣà jẹ́. olókun àdó ọmọ olóbì kan wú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 
bá jẹ́ ṣàṣòro. mo bá jẹ́ ṣàṣùrù mo bá jẹ́ ṣàṣùrù. Àrí ọ̀rọ̀ o, má bá jẹ́ ṣàṣòro. Kò lè sọ nípa Ìjẹ̀ṣà ṣé kí n wí o. Kò lè sọ nípa Ìjẹ̀ṣà ṣé kí n wí. Ọwọ́ ọmọ bòkúrẹ́ mi. Ìjẹ̀ṣà lọ́mọ bòkúrẹ́ mi. Ọgbẹ́ni wa kò jẹun sùn. Kò lè sọ nípa Ìjẹ̀ṣà ṣé kí n wí o. Kò lè sọ nípa Ìjẹ̀ṣà ṣé kí n wí. Ó yá Ìjẹ̀ṣà rí arógun yọ. Ọlọ́mọdé arúgbó Boko Haram o. Ìjẹ̀ṣà rí arógun yọ. Èsì ò gbọ́dọ̀ fọwọ́ fọmọ òkun rí mi. Ìjẹ̀ṣà rẹ̀ àrógùn yọ̀. Ìjẹ̀ṣà rẹ̀ àrógùn yọ̀. Èsì ọ̀gbọ́dọ̀ fọwọ́ fọmọ ògùn rẹ́bì. Ìjẹ̀ṣà rí arógun yọ. Ọlọ́run jẹ́ ọmọ orí ọ̀gbẹ́ yìí wá o. Ìjẹ̀ṣà rí o arógun yọ. Èsì ò gbọ́dọ̀ fọwọ́ fọmọ òkun rí mi. Ìjẹ̀ṣà rẹ̀ àrógùn yọ̀. Ìjẹ̀ṣà rẹ̀ àrógùn yọ̀. Èsì ọ̀gbọ́dọ̀ fọwọ́ fọmọ ògùn rẹ́bì. Tẹ́nigbọ́ láṣẹ̀rí ọmọ olóbì ṣèje. Ọmọ yẹn ni Àkànní òṣèré mọ lóbì ṣẹ̀fà. Ẹ kú sí ọpọlọ o. Àkànkẹ́ lòṣèré mọ lóbì ṣẹ̀ndínlógún. Kékeré ọwọ́ adẹ́rì wo ní mú kọyangan àgbàlagbà Ìjẹ̀ṣà gbọ́dọ̀ jẹ́ ká bàbà. Ìyẹn bá mọ bí ojú mi ti ẹ̀ jẹ́ Ìlọrin fún Ìjẹ̀ṣà jẹ́. Ọmọ ogun tí pani tí gbàgbọ́ tí ẹni. Kò sí lọ́bẹ̀. Tẹ́nigbọ́ láṣẹ̀rí. Tẹ́nigbọ́ láṣẹ̀rí ọmọ lóbì ṣẹ̀ndínlógún. Lóní irọ́ lòun o. Èyí ọlọ́mọlú Ìjẹ̀ṣà lóní irúdù. Lóní irọ́ lòun o. Yèyé ọlọ́mọlú Ìjẹ̀ṣà lóní irọ́ lòun o. Ọmọ ní irọ́. Èjì àró máa ròdò. Tẹ́nigbọ́ lámà ní irú. Èjì àró máa ròdò. Ìjẹ̀ṣà mà ní irú. Èjì àró máa ròdò. Òṣèré mà ní irú. Èjì àró máa ròdò. Ọ̀bọ̀kún mà ní irú. Èjì àró máa ròdò. Àjànàkú mà ní irú. Èjì àró máa ròdò. Tẹ́nigbọ́lá ogun ti dé sẹ́lẹ̀ lọ abẹ́ lọ. Èmi ò lọ o. Ìjẹ̀ṣà bẹni kò ní sẹ́lẹ̀ rogun abẹ́ lè rogun. Aláwọ̀ lọ sí. Ọwọ́ àjàká ògiri yìí gbẹ́dùn ni. Ẹ̀yin ọwọ́ àjàká ògiri alùlà. Tẹ́nigbọ́lá ọmọ àbúdúkúrú nílé ìmúyẹ. Orí wọ́n yìí jọ mí. Wọ́n wà lójú àgbo. Wọ́n wà lójú àgbo. Àwọn kì í ṣọmọ kámọ́ tí ẹ wò wá. Wọ́n wà lójú àgbo. Wọ́n wà lójú àgbo. Ọmọ Ìjẹ̀ṣà o wọ́n wà lójú àgbo. Wọ́n wà lójú wa. Ẹ̀yin Ìjẹ̀ṣà Wọ́n wà lójú wa. Tẹ́nigbọ́lá òṣèré
mọ̀jẹ̀ mọ̀ pẹ̀lú ni. Ìjẹ̀ṣà bẹ̀ ni ó lẹ̀ wo bì. Ọmọ wa ọmọ ọkùnrin mi ni. Òkè kéèké lásán yín lóde gbájú. Ìyá dáadáa. Ẹ gbọ́dọ̀ tẹ̀mí lásán ní Ìjẹ̀ṣà. Ó fowó dúpẹ́ o. Èyí ẹ̀ báyìí lọ́jà nira wá fún mi. Bàbá ọba ń bẹ lójú àgbo. Èmi ò lè kàgbà Ìjẹ̀ṣà. Kábíyèsí o. Kí n má jobi tó gbó káká. Gbókúnràlú ni ó gbòbí lọ́wọ́ mi. Ọmọ olóbì kan wọ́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  tiriwọ́. Ìjẹ̀ṣà bẹ̀ ní ọmọ olóbì kan wọ̀wọ́ tiriwọ́. Ọmọ olóbì kan obì kan. Ìtọ́ fẹ́ tẹ̀ ní àwọ̀ sẹ́rù ẹni. Ìtọ́ fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú gbó. Ẹranko nú gbó. Àrímújẹ. Ẹranko rúbúkọ́ àrímújẹ. Ẹ̀sìn kú lédè ọba wa. Ọba Rómọlánà. Ọlọ́wọ́ àlẹ́ Ìjẹ̀ṣà. Bàbá ló bá wọn bàbá ẹni. Arọ́mọlárò òkú rárá. Tẹ́ni bọ̀ lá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 l
Bàbá jẹ́ mẹ́ta. Bọ́ọ̀jà mẹ́ta ẹgbà mẹ́ta. Bàbá jẹ́ mẹ́rin. Ìjẹ̀ṣà bọ́ọ̀jà mẹ́rin ẹgbà mẹ́rin. Bàbá jẹ́ márùn. Bàbá jẹ́ márùn ẹgbà márùn. Bàbá jẹ́ mẹ́fà. Bọ́ọ̀jà mẹ́fà ẹgbà mẹ́fà. Bọ́ọ̀jà méje. Tẹnigbọ́lá bọ́ọ̀jà méje ẹgbà méje. Bọ́ọ̀jà mẹ́jọ. Bọ́ọ̀jà mẹ́jọ ẹgbà mẹ́jọ. Bọ́ọ̀jà mẹ́sàn. Bọ́ọ̀jà mẹ́sàn ẹgbà asán. Bàbá wa jẹ́ mẹ́wàá. Ìjẹ̀ṣà tó já mẹ́wàá lòun ẹrú wá pé ọmọ olókun adó olódó dẹ àkàràgùdú làmúso lókìtì ẹ̀fọ́. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n púpàlà búrò nílé wa dúdú mo kọ́kọ́ fọmọ fún lọ́jọ́ lóbi dúdú ó nà ọmọ tí mo bí mo mú lọ fún pupa òṣèré èsì wọn bọ̀ gẹ̀dẹ́ ṣe lálẹ́ èdè Ìjẹ̀ṣà eléla jẹ́ nílé bàbá tó bí lọ́mọ ọmọ Ìjẹ̀ṣà ń jó lóye bọ̀ wá. Ọjọ́ lóye. Ọmọ Ìjẹ̀ṣà ń jó lóye bọ̀ wá. Ọjọ́ lóye. Ọmọ Ìjẹ̀ṣà ń jó lóye bọ̀ wá. Ọjọ́ lóye. Ọmọ Ìjẹ̀ṣà ń jó lóye bọ̀ wá. Ọjọ́ lóye. Àkọ́bí Ìjẹ̀ṣà ń jó lóye bọ̀ wá. Ọjọ́ lóye. Ọmọ Ìjẹ̀ṣà ń jó lóye bọ̀ wá. Ọjọ́ lóye. Tẹnigbọ́lá mo wà lọ́dọ̀ rẹ. Kó wà o. Lọ́wọ́ kan lọ̀rọ̀ mi ó ní mọ́mì. Gbá gòs. Gbá. Tẹnigbọ́lá o. Tẹnigbọ́lá mo wà lọ́dọ̀ rẹ. Kó wà o. Èmi ò ní ríru yín bí. Kó wà o. Ìjẹ̀ṣà mo wà lọ́dọ̀ rẹ. Kó wà o. Èmi ò ní ríru yín bí. Kó wà o. Mo Ìjẹ̀ṣà mo wà lọ́dọ̀ rẹ. Kó wà o. Èmi ò ní ríru yín bí. Kó wà o. Ìjẹ̀ṣà mo wà lọ́dọ̀ rẹ. Kó wà o. Èmi ò ní ríru yín bí. Kó wà o. Ọ̀yá mo ní ní mo ní ní. Another dimension. Mo ní ní mo ní ní. Ọba arúgbó kan lódò. Olóhùn òun mi ló mi mú. Mo ló ṣẹ̀ṣẹ̀ pẹ́lẹ́ngẹ́. Ọ̀yá mo ní ní mo ní ní. Ó ṣàkíyèsí ọ̀fẹ́ fàyọ́kẹ́. Mo ní ní mo ní ní. Ọ̀yá mo bá arúgbó kan lódò. Olóhùn òun mi ló mi mú. Olóhùn òun mi ló mi mú. Mo ló ṣẹ̀ṣẹ̀ pẹ́lẹ́ngẹ́. Alábẹ̀jẹ́ mà tún dé o. Abẹ̀jẹ́ mà tún dé. Abẹ̀jẹ́ mà tún dé. Ó mà tún dé. Ọmọ ìkẹ́ mà tún dé o. Ilé kúkú mà tún dé. Ó mà tún dé. Ó mà tún dé. Ẹ wálé o. Akànkẹ́. Ìwọ ló rán ní sọ̀rọ̀ ti dé. Ọkùn tó máa fòrò tí a jẹ. Ẹ̀jẹ̀ domi àtàsáwó. Mi ò kí ń jẹ Indomie. Akànkẹ́. Sọ́ọ́rí pé mo wà lọ́dọ̀ mọ́mọ́ rẹ.
aya láọ̀rọ̀ ògùn aya ògbóyè kọ́lá. Ṣé dọ́là? Ìlàládé wa àwọn kówóradé mọ́ pounds náná. Okay. Ìlàládé wa àwọn kówóradé mọ́. Ewúrẹ́ ọ̀gùn tí jẹ́ ẹlẹ́sẹ̀ gbàgede àgùntàn ọ̀gùn tí jẹ́ ẹlẹ́sẹ̀ ẹ̀yà ara. Gbogbo ẹ̀ ló mọ̀. Àkùkọ gàgàrà ó ti jí kọ lálẹ́dẹ̀ láńjọ́sí. Akànkà ẹ̀ tẹ́wé mọ́ lọ́rẹ̀ yàn kọ́ ìhòòmó sí lọ́rẹ̀ yàn kára. Tẹ́wé mọ́ lọ́rẹ̀ yàn kọ́ ìhòòmó sí lọ́rẹ̀ yàn kára. Ẹ wá pé ìlàlẹ̀ tẹ̀ǹtẹ̀ ìlàlẹ̀ tẹ̀ǹtẹ̀. Gbéga ìlàlẹ̀ tẹ̀ǹtẹ̀ ìlà ọ̀rọ̀ ọ̀gùn. Ibi ẹ̀pẹ̀rin sì lẹ́pẹ̀ lókè pẹ̀rin. Gbogbo ẹ̀ lẹ́yìn máa ń mọ̀. Ọ̀rọ̀ ọ̀gbun ọmọ alára bàbá ń sọ. Níjọ́ tí ọjọ́ ògùn ti dẹ́sùn àwọn onísùnsùn ní lára. Wọ́n ti jáwọ́ sílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀rọ̀ ọ̀gbun ọmọ ògbóyè kọ́lá. Ewúrẹ́ ọ̀rọ̀ ọ̀gùn ìjẹ̀lẹ́sẹ̀ gbàgede. Àgùntàn ọ̀rọ̀ ọ̀gùn ìjẹ̀lẹ́sẹ̀ ẹ̀yà ara. Àkùkọ gàgàrà ó ti jí kọ lálẹ́dẹ̀ láńjọ́sí. Tewé mo lọ rẹ̀ yàn kọ́ mo ti lọ rẹ̀ yàn kára. Onígbè wà lọ. Onígbè wà lọ. Ọ̀ṣun ìṣẹ̀dọ̀. Onígbè wà lọ. Ọ̀ṣun ìṣẹ̀dọ̀. Onígbè wà lọ. Ọ̀ṣun ìṣẹ̀dọ̀. Onígbè wà lọ. Ọ̀rọ̀kùnrin ọmọ ògbóyè. Ògbóyè kọ́lá ọmọ alára o. Ibo la yóò nínú yìí ti wá. Ewúrẹ́ ọ̀rọ̀kùnrin jẹ lẹ́sẹ̀ ẹ̀bá gédé. Ọmọ ògbọ́rọ́sẹ̀ mẹ́ta wọ láńjọ́sí. Ibi ẹ̀pẹ̀rin sí lẹ́pẹ̀ lókè pẹ̀rin. Ibi ẹ̀pàgbò sí lẹ́pẹ̀ lókè ìgbò. Ọ̀rọ̀gún bá máa alára bàbá ń sọ. Lọ́jọ́ tí ọ̀rọ̀gún ti dẹ́kun aṣọ níhùn ni bàbá lára ni wọ́n ti jáwọ́. Iyán lẹ́jẹ̀ lọ́dọ̀ kábẹ́yìn. Ọ̀rọ̀gún ọmọ ògbóyè kọ́lá. Ìlàlẹ̀ tẹ̀ǹtẹ̀. Ìlàlẹ̀ tẹ̀ǹtẹ̀. Ìlà ọ̀rọ̀gún. Ìlà ọ̀rọ̀gún. Kò ní gbé wa lọ. Kò ní gbé wa lọ. Ọ̀ṣun ìṣẹ̀dọ̀. Ọ̀ṣun ìṣẹ̀dọ̀. Ọ̀ṣun ìṣẹ̀dọ̀. Ọ̀rẹ́ tí ò sí ni. Tàbí ọ̀rọ̀ ni òye. Ọ̀rẹ́ tí ò sí ni. Ọ̀rọ̀ ni òye. Ọ̀rẹ́ tí ò sí ni. Ọ̀rọ̀ ni òye. Àkànkà sì mí wọ́n bọ̀ sọ̀rọ̀. Sí mi wọ́n bá sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ àbí? Àkànkà sì mí wọ́n bọ̀ sọ̀rọ̀. Sí mi wọ́n bá sọ̀rọ̀ kan. Ẹnigbọ́lá sì mí wọ́n bọ̀ sọ̀rọ̀. Sí mi wọ́n bá sọ̀rọ̀ kan. Òṣèré sì mí wọ́n bọ̀ sọ̀rọ̀. Sí mi wọ́n bá sọ̀rọ̀ kan. Àkànkà sì mí wọ́n bọ̀ sọ̀rọ̀. Sí mi wọ́n bá sọ̀rọ̀ kan. Àrẹ̀mọ́lọ́lọ́ àbọ̀lọ́. Ibo la tún lọ báyìí o? Alákànkà ń sẹ́yìn fún mọ́dà rẹ̀ o. Ọwọ́ tata lọ ní. Alákànkà ń sẹ́yìn fún mọ́dà rẹ̀ o. Èmi ni ó ṣe fún dádì mi náà. Alákànkà ń sẹ́yìn fún mọ́dà rẹ̀ o. Ọmọ mi ló sí.
lẹ́yìn odi. ilé ìrògbò gbogbo yìí kọ́ládé. wọ́n náà bẹ́ẹ̀ lọ́jọ́ àgbo. ọmọ tóbi lóye gbogbo lápáta gbogbo ọ̀ràn ògùn ọmọ alára ọmọ. alára bàbá ńsọ́ńsọ́. ilé abanu. wọ́n ní alága gbogbo lápáta. ọ̀rọ̀ gbọ́ bí mo bá níyàn wọ́n jẹ́ lọ́dọ̀ bàbá yín. mo ní ara ọ̀rọ̀ ọ̀gbọ́n sílé gbogbo ọ̀sùn rówó ná torí ìlànà kówó ọjọ́ gbogbo kò ó ní ọ̀rọ̀ ọ̀gbọ́n mọ̀mọ́ kí ọ̀ owó ṣèkà akànkẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní ránrọ́ àwí mẹ́nu kó ń dára òwú ọmọ mata mara tí ń bẹ nílé òwú òdùrọ̀ ọmọ sọ̀rọ̀ gbìmọ̀ olówó ọmọ sunkún gbadé akànkẹ́ ọmọ sàdúrà gbọ́rẹ́ òwú ná kọ́dà òwú ná kọ́dà yẹ́dùn ẹ̀bìrì wù. Ṣe púpọ̀ lọ́rọ̀ tèmi èmi ọmọ olówó dùrọ̀ ọmọ ajímúdà ará òun wọn kì í rárọ́ àwí mẹ́nu kó ń dára òun ọmọ màtà mara tí bẹ nílé òun kọjá bẹ́ẹ̀ ní màtà nílé òun ọmọ bá òṣòkòrò ṣubú akànkà ṣubú láàlú ló tó ń pọ̀ lówó dùrọ̀ ọmọ ajímúdà ọmọ sunkún gbadé ọmọ àṣàdúrà gbọ́rẹ́ ará òru wọn kì í ránrọ́ àtẹ́lẹ̀wọ́ mẹ́wẹ̀ẹ̀wá wọ́n fi gboyè lówù lábẹ́rìn ìyẹ́ yẹ́rì yẹ ìyẹ́ yẹ́rì yẹ o ọmọ tí mo sì ti dé o ìyẹ́ yẹ́rì yẹ ọmọ tí mo sì ìyẹ́ yẹ́rì yẹ o ọmọ tí mo sì ti dé o ìyẹ́ yẹ́rì yẹ ọmọ tí mo sì ìyẹ́ yẹ́rì yẹ o ọmọ tí mo sì ti dé o. Akànkẹ́
jáde mọ́mọ́ rẹ. Yáyá ìyá o, ọmọ nígbà tí ṣeré o. Ẹ máa pé kọsẹ̀. Kọ́sẹ̀. Ẹ máa pé kọsẹ̀. Kọ́sẹ̀. Ọdẹ rògbò ọdẹ pẹran. Ẹran kí lọ́dẹ pa. Ọdẹ pẹran òkété. Ìbò arẹwà kété. Òbò arẹwà kété. Ìyàwó arẹwà kété. Ẹ máa pé kọsẹ̀. Ẹ máa pé kọsẹ̀. Ọdẹ rògbò ọdẹ pẹran. Ẹran kí lọ́dẹ pa. Ẹran pọ̀dẹ wàwà. Òwò wàwà wálé. Ọmọ wàwà wálé. A sì jẹ́ wàwà wálé. Ẹ máa pé kọsẹ̀. Ẹ máa pé kọsẹ̀. Ẹ máa pé kọsẹ̀. Ọdẹ rògbò ọdẹ pẹran. Ẹran kí lọ́dẹ pa. Ọdẹ pẹran òkété. Òwò wàwà wálé. Ọmọ wàwà wálé. Ìbọ̀rẹ̀ wà kété. Ìbọ̀rẹ̀ wà kété. Ẹ máa pé kọsẹ̀. Ẹ máa pé kọsẹ̀. Ẹ máa pé kọsẹ̀. Aláyàn yẹ́ ẹ máa jẹ́ mọ̀ pẹ̀lú ni. Kí ni wá ní ṣé bá kiri ni? Bàbá lọ sí London kájọ máa lọ. Dákun bẹ́ẹ̀ mi lò. Ó ń bọ̀ fún gidi. Bàbá lọ sí London kájọ máa lọ. Ta ló kówó wọn? Ẹ gbàgbé omi dín wí o. Bàbá lọ sí London kájọ máa lọ. Ọmọ tó ń bá kàn kẹ́ kówó dà. Bàbá lọ sí London kájọ máa lọ. Ẹnìkan ò lè bí onílẹ̀ tó onílé sí. Láyé bá bàdà. Ẹnìkan ò lè bí onílẹ̀ tó onílé sí o. Bàbá lọ sí London kájọ máa lọ. Tó bá lọ sí London kájọ máa lọ. Tó bá lọ sí London kájọ máa lọ. Bàbá lọ sí London kájọ máa lọ. Tó bá lọ sí London kájọ máa lọ. Ẹnìkan ò lè lé onílẹ̀ tó onílé sí. Ẹnìkan ò lè lé onílẹ̀ tó kọ́lé sí o. Tó bá lọ sí London kájọ máa lọ. Ọmọ àtàtà. Kí ló dé ọmọ yìí? Ọmọ àtàtà. Bí alákànkẹ́ o. Ní owó. Ní owó. Ní owó lédè wá. Ọmọ àtàtà. Bí alákànkẹ́. Ní owó lédè ní. Ọmọ dáadáa. Ọmọ àtàtà. Ọmọ àtàtà. Bí alákànkẹ́ o. Ní owó. Ní owó. Ní owó lédè wá. Ọmọ àtàtà. Bí alákànkẹ́. Ní owó lédè ní. Àkànkẹ́ ayé rẹ̀ ò ní dìbàjẹ́ o. Àkànkẹ́ ayé rẹ̀ ò ní dìbàjẹ́. Àbí o. Àkànkẹ́ ayé rẹ̀ ò ní dìbàjẹ́ o. Tẹ́ni gbọ́lá. Àkànkẹ́ ayé rẹ̀ ò ní rí bàjẹ́. Olóṣèré ọmọ onílẹ̀ wo bi. Ó tún padà jẹ́ Ọmọ Àjànàkú. Tẹ́ni gbọ́lá ọmọ agbódò kúrò nílé ìmọ̀ye. Ọmọ Àlàkẹ́ tó ṣe bẹ́ẹ̀ tí ò gbélé ayé mọ́. Ọlọ́wọ́ foríjì yé ẹ lọ́rùn. Wọ́n ṣe bí ìyá ò lè dà bí ẹni. Wọ́n ṣe bí bàbá ò lè dà bí bàbá. Ó tún ní ìyálé ọkọ òun lọ. Ó ní ìrẹ́lẹ̀ ọ̀rọ̀ fún ọmọ ògbóye. Ìlà ló lẹ̀ mú. Ìlà ló lẹ̀ mú. Ìlà ló lẹ̀ mú. Ìlà ló lẹ̀ mú. Ìlà ọ̀ràn bù. Ìlà ló lẹ̀ mú. Ìlà ọ̀ràn bù. Ìlà ló lẹ̀ mú. Ẹ̀wọ̀n pápọ̀ bí owó onírí owó náà o. Ẹ dápẹ́ mọ́jẹ̀mọ́ pẹ̀lú ni. Agbọ́ bí kí ni àgbọ̀? Èèyàn tó bá gbọ́n bí ọkọ onírèrè ọkọ jẹ́. Láyé bá bàdà. Àníkẹ́kù ti máa níyàn ọkọ. Ó ní ìbárẹ̀lẹ̀ ọkọ òun ògógó ọmọ kúlódò tó ti gorí ilé wa. Sàmbàsàmbà bí ògógó ọmọ ìyọ́mọ mi lélẹ́gùn. Ọmọ egun mẹ́ta pín ni. Ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà lábúre. Gbogbo ẹni rẹ̀ mímọ́. Ìwọ jèjì kémi jèjì. Títa tọkùn oko ra.
ọmọ arákan mi jíjí gbà wo ara Ọ̀yọ́ mọ kọ Ọ̀yọ́ mọ mi lélẹgùn ikú lọ́dọ̀ ikú rúru. Ògógó kú lọ́dọ̀ bọ́ni kọ́ni títọ́ ẹ̀ láàrẹ̀ kálukú ní pera wọn ní bàbá nílé yín. Ó kú lọ́yọ̀ lọ́jọ́ nù. Ará Ọ̀yọ́ mọ̀ kọ́ ta ló sọ pé nígbórí onílé. Onílé ẹsẹ̀ nílẹ̀ fún wa mọ́kà ní àbí. Ikú lódò ikú lódò. Ikú lọ́dọ̀. Ikú lódò ikú lódò. Ikú lọ́dọ̀. Èdìgbò ọmọ ògògó. Ikú lọ́dọ̀. Ikú lódò ikú lódò. Àbájáde ikú lọ́dọ̀. Ọjà ògògó ìmọ̀ ògógóró. Ọjà ògògó ìmọ̀ ògógóró. Àti olóyìnbó ni wọ́n gbà lọ́rẹ́. Ọjà ògògó kì í mọ̀ gọ́gọ́rọ́. Ará Ọ̀yọ́ mọ̀ kọ́. Ọjà ògògó kì í mọ̀ gọ́gọ́rọ́. Àti olóyìnbó ni wọ́n gbà lọ́rẹ́. Ọjà ògògó ìmọ̀ ògógóró. Èwo ló wà wùn Tìǹbù kọ́? Ọjà ògògó ìmọ̀ ògógóró. Àti olóyìnbó ni wọ́n gbà lọ́rẹ́. Ọjà ògògó kì í mọ̀ gọ́gọ́rọ́. Ọjà ògògó kì í mọ̀ gọ́gọ́rọ́. Àti olóyìnbó ni wọ́n gbà lọ́rẹ́. Ìlàlẹ̀ tètè. Ìlàlẹ̀ tètè. Àyàbí Bọ́lá. Ìlàlẹ̀ tètè. Ìlàlẹ̀ tètè. Ìlà ọ̀ràn kùn. Ìlàlẹ̀ tètè. Ìlà ọ̀ràn kùn. Ìlàlẹ̀ tètè. Kò ní gbé wá lọ. Kò ní gbé wá lọ. Àbí o, ẹ máa jó. Kò ní gbé wá lọ. Kò ní gbé wá lọ. Ọ̀ṣun ìṣẹ́dùn. Kò ní gbé wá lọ. Ikú lòdò tó ti gbórílé wá. Sábà gbogbo. Ọmọ arákan mi ti jíjọ àwo sábàsábà ògògó. Ọmọ Ọ̀yọ́ mọ mi lélẹ́gùn. Ọmọ egun mẹ́ta pínlẹ̀. Ọ̀lẹ́ mẹ́fà lágùrè. Ìwọ jèjì. Tẹ́mi jèjì. Kíta lọ́kùn pòórá. Arákan mi jíjọ àwo sábàsábà ògògó. Ọmọ ẹgbẹ̀rún àkàrà. Olónígbórí onílé. Ìgbórí nílé bàbá rẹ̀. Ikú lòdò. Ọmọ egun tẹ́ ẹgbẹ́ dọ́jà tí ọ̀tá. Egun tẹ́ ẹgbẹ́ dọ́jà tí ọ̀tá. Ikú lọ́dọ̀. Ikú lọ́dọ̀. Ikú lòdò ikú lòdò. Ikú lọ́dọ̀. Èdìgbò ọmọ ògògó. Ikú lọ́dọ̀. Ikú lòdò ikú lòdò. Ikú lọ́dọ̀. Ikú lòdò ikú lòdò. Ikú lọ́dọ̀. Lọ́dọ̀ gbẹ́gùn ṣeré o, lọ́dọ̀ gbẹ́gùn ṣeré. Abẹ́nẹ́bí lọ́jà, abẹ́nẹ́bí lọ́jà, lọ́dọ̀ gbẹ́gùn ṣeré. Gbẹ́gùn ṣeré o, lọ́dọ̀ gbẹ́gùn ṣeré. Lọ́dọ̀ gbẹ́gùn ṣeré o, lọ́dọ̀ gbẹ́gùn ṣeré. Abẹ́nẹ́bí lọ́jà, abẹ́nẹ́bí lọ́jà, lọ́dọ̀ gbẹ́gùn ṣeré. Ìṣọ̀lá dákun mọ́ jẹ̀ mọ́ pẹ̀lú ni. Ààrẹ! Ìwọ jogún olù lọ́wọ́ bàbá rẹ̀ mo jogún orin ni. Ẹbí náà jókòó ṣàkàrà mi ní. Ọwọ́ ló fi wí mbẹ́nu mọ̀ òfin wí tèmi ṣàyàn lọ́sọ̀ olù ní ọjẹ́rẹ́ àyàn. Ààrẹ àwọn bílù bọ́gà òkú ṣe. Ẹ̀sìn mi dé làwa ẹ̀ sìn mi dé làwa. Ládàkú. Ìlà ọ̀ràn ọ̀gùn ẹ̀ sìn mi dé làwa. Mánéjà. Ìdè làwà, ìdè làwà. Ọdún ẹ̀sìn ìdè làwà. Àwọn ọmọ tó bá tẹ̀lé kó tó jọba. Ìlà ọ̀rọ̀ gún ọmọ ògbóye. Ìlà mọ̀mọ́ kí ọ́. Ọkú o. Tóbi lóye mọ̀mọ́ kí ọ́. Ọkú o. Ìlà mọ̀mọ́ kí ọ́. Ọkú o. Ọmọ ẹkùn ọmọ ẹkọ sọ.
wà wù kúrò dé. Ayé bàbàdà. Ìlànà lókè yóò. Ẹrù kan lè bá wà lójú ààrẹ. Ìlànà lókè yóò. Ẹrù kan lè bá wà lójú ayé. Ọ̀rọ̀ gùn wá lókè yóò. Ẹrù kan lè bá wà lójú ayé. Òkè kábíyèsí o. Adéyẹkùn orí adé ọmọọba. Mo súnmọ́ balẹ̀ mi méjì mo jìnnà sọ́ba lébi mẹ́fà. Ẹbí ló dá yín mọ̀ fúnlẹ̀. Ọba tó mo lé mi ò fojú dọ̀ba. Ọba tó mo lé mi ò fojú dọ̀ba. Adéyẹkùn òṣèré ọmọ onílẹ̀ wo bi. Ẹbí o kábọ̀. Atẹnigbọ́lá ọmọ agbódúkuru lé mòye. Ọwọ́ àjà ká ní ògiri gbẹ lọ́wọ́ àjà ká ògiri alùlà. Tẹnigbọ́lá èsì wọn fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ èdè Ìjẹ̀ṣà. Ẹni la jẹ́ ní bàbá tóbi ọlọ́mọ. Ìjẹ̀ṣà nísìn tòlú ẹrú bàbá yín nísìn pẹ́pẹ́yẹ. Ọmọ olóbì kan wọ́n tiri wọ́n. Ìjẹ̀ṣà abẹ́lé ọmọ olóbì kan wọ̀wọ̀ tí wọ́. Ìtọ́ fẹ́ tẹni àwọ̀ sẹ́nu ẹni ìtí ọ̀fẹ́ tẹni àwọ̀ sínú gbó ẹranko nú gbó arímújẹ jẹ ló bí wọ́n nílẹ̀ Ìjẹ̀ṣà. Ọjọ́ lóye ọmọ Ìjẹ̀ṣà ọjọ́ lóye bọ̀. Ọjọ́ lóye. Bàbá jẹ́ ẹ̀sà sùúrù bàbá jẹ́ ẹ̀sà sùúrù. Genesis luxury apartment ó ń bẹ ní Màgódò. Èmi àbẹ̀jẹ̀ bí mo bá ti ṣiṣẹ́ owó bá ti rẹ̀ mi mo máa ń lọ bẹ̀ wọ́n lọ bí ọ̀sẹ̀ kan wọn ní wálé rárá. Èmi ní ẹlọ́bẹ̀ mọ́ lóṣù kan. Àkànkẹ́ lálàsẹ̀ àtolùdarí Genesis luxury apartment ó ń bẹ ní Màgódò. Àkànkẹ́ ṣé kí n wá sùn bí ọ̀sẹ̀ méjì kí n máa bọ̀ ní Genesis. Mo ti ṣiṣẹ́ December èmi ti fẹ́ bọ̀. Èmi ń kọ́ ṣé kí mi ní owó. Ṣé kí n wá sùn ọ̀sẹ̀ méjì kí n máa bọ̀ ní Màgódò. Ẹ dápẹ́ mọ́ patronize Àkànkẹ́ ọmọ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ ní ọmọ lẹ́hùbí. Ó yẹ wálé. Èmi kọ́ lẹ pé lólórin sókìlẹ̀ tiwa. Ta ni wọ́n wá pè? Olórin ló jókòó fine boy looking sexy. Ó ti jọ mí, èmi ló jọ. Àwa ti ń relé.
àwa ti ń relé. àwa ti ń relé. ẹ wá gba nọ́mbà wa. ẹ wá gba nọ́mbà wa. bọ̀dá oníṣìná. bọ̀dá oníṣìná. ẹ mọ̀ gba nọ́mbà wa. kí ló dé. gba nọ́mbà wa. bọ̀dá oníṣìná. kí ló dé. bọ̀dá oníṣìná. ẹ mọ̀ gba nọ́mbà wa. àní kí ló dé. ẹ mọ̀ gba nọ́mbà wa. àǹtí oníṣìná. àǹtí oníṣìná. màmá oníṣìná. kó gba nọ́mbà tèmi o. oníṣìná. tó gbádùn onílù mi. gbádùn onílù ọ̀gá wa. ẹ mọ̀ gba nọ́mbà wọn. kí ló dé. ẹ mọ̀ gba nọ́mbà wọn. ó ń ṣàkèrè kọ́. àwọn lọ́ọ̀yà nílé. àwọn láyà nílé. ó ń ṣàkèrè kọ́. àwọn lọ́kọ̀ nílé. èmi ò ní o. àwọn lọ́kọ̀ nílé. kówó pé olórin làwa jẹ́ o. àbẹ̀jẹ̀. kówó pé olórin